basan nabi lenu sallallahu alaihi wasallam hadith to wa ke je wa se pa bi riwaya meji abi riwaya meta ke wo daru me lisa bihi nta nabi winu sallallahu alaihi wasallam to ba di ojo keje kosi bi hadith ka ta nabi jene lisa menihi kosa di fina onti imam maliki wi au ba'd al malikiya kama si won gbo awon no dispute hadith li sabihi ki wo daru nbe ame pe ki lawon wo awon wo pe ni tin je ojo kan ohun looru ati kini atosan inta ba fi rooru ta rosan won ni o pe jokan ta ba si rosan ta rooru nbe o pe jokan anabi si ni li sa bihi ojo keje ohun lo fi wa nu madhe abi al imam maliki pe omo ta ba bi la pejuwe oru ni ma saaju osan ninu sharia islam omo eleyi to pe ni osan la wa bi ba ti joko yi ni se boya ya wa awon doctor bima mo se ijmalu awon doctor wala mala mu me lo mo ohun la won to gbianju gege ba wa fa wa ti wi igbianju ba ti gboro anabi ye la wa ni ijo meje la anabi pe eleyi oru ti lo nbi ti e abojo loku efe kan pa osan na ti e wa bere si ka lati oru atosan monday baba wa ka be ni o tun ma jo mejo ama ko se ni kan to la nabi ni jo mejo awon alfa wa pada awon wa ni igbianju ni lati gba di fi anabi ye sallallahu alaihi wasallam ama lai si e meji ni pe anabi wa muhammad sallallahu alaihi wasallam ninu miza nabi ni pe ojogbon nikan ka nabi ma ba soro eni o kewu nikan ki anabi ma ba soro won le re ide ya fa maliki nwi yo ni di keyan sese lo le kewu ko to ma gbo oro hadithi ye anabi si soro be sallallahu alaihi wasallam e wo ba nabi o ti juwe ngbo oro osu anabi ni ashaharu hakadha into an nawai wa hakadha ngbo fe so fun wa ko le di okan e pe wo la nabi si anabi wa kawo ka ko bayi ba nabi ti ma se nu oro ti eni o kewu ateni ti o ke ojogbon ateni ti ojogbon ti o gboye lawon apolopo nu awon afa wa ni e wa ja bira wa bi n ba ni mala abdul mumini je mi re orira njo meje oni oni si ni sunday njo lo wa wassalamu alaikum e ba ti ani ki wa gba nkan ni ro bi si ka la awon ti ra qur'ani ta mo ma ja ko ida tu gbogbo e se o ma po ngba mi to mi o ni se ki fun omo se kun o sun ni abi boya ka fo gbele kun ori mele abi bo ni a fo ma ko gbele na ni ah ni so ki eleyun ni pe ni o gbele na ni o wa ibi to ba mo o gbele won si ri mo eto daju no eyin lati si pe a mo ma ja alqur'ani a lo bo mo le a fi se nakalu tori yen na run sele ninu iwa albarka to je haram pelu qur'ani tori awon mi won mo ma ja qur'ani won lo janja kuja won lo ri mo le ni mi se ri so eleyin won mi o da allah ali baba e ti o won ja ispam ki ni alhamdulillah on ti a mo ba ta pe de ta pe lo mo lati Ibu,
Jesus.